Àwọn onídàájọ́ orí 10 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 18. Lẹ́yìn Abimeleki ilé ẹnìkan sì dìde láti gba Israẹli là. Tólà ọmọ Pua, ọmọ Dodo ọkùnrin Isakari kan, ó sì ń gbé Samiri ní òkè Efraimu. Òun sì ṣe ìdájọ́ Israẹli ní ọdún 17, ó sì kú a sì sin ní Samiri. Lẹ́yìn rẹ̀ ni Jairi dìde ará Gileadi, ó sì ṣe ìdájọ́ Israẹli ní ọdún 22. Òun sì ní 30 ọmọkùnrin tí ń gun 30 ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́. Wọ́n sì ní 30 ìlú tí à ń pè ní Hafoti Jairi títí ó fi di òní, èyí tí ó wà ní ilẹ̀ Gileadi. Jairi sì kú a sì sin ní Kamori. Àwọn ọmọ Israẹli sì tún ṣe èyí tí í ṣe búburú lé ojú Olúwa, wọ́n sì ń sin Báálímù àti Aṣtarotu àti àwọn òrìṣà Síríà àti àwọn òrìṣà Sidoni àti àwọn òrìṣà Moabu àti àwọn òrìṣà àwọn ọmọ Amoni àti àwọn òrìṣà àwọn Filistini. Wọ́n sì kọ Olúwa sílẹ̀, wọn kò sì sìn. Ìbínú Olúwa sì rú sí Israẹli, ó sì tà wọ́n sí ọwọ́ àwọn Filistini àti sí ọwọ́ àwọn ọmọ Amoni. Ní ọdún náà wọ́n ní àwọn ọmọ Israẹli lára, wọ́n sì pọ́n wọn lójú. Ọdún 18 ni wọ́n fi ní gbogbo àwọn ọmọ Israẹli tí ó wà ní ìhà kejì Jọ́dánì ní ilẹ̀ àwọn Amori tí ó wà ní Gileadi lára. Àwọn ọmọ Amoni sì gòkè odò Jọ́dánì láti bá Juda jà pẹ̀lú, àti Benjamini àti ilé Efraimu, a sì ní Israẹli lára gidigidi. Àwọn ọmọ Israẹli sì ké pe Olúwa wípé, àwa ti ṣẹ̀ sí ọ, nítorí tí àwa ti kọ Ọlọ́run wa sílẹ̀, a sì ń sin Báálímù. Olúwa sì wí fún àwọn ọmọ Israẹli pé, èmi kò ti gbà yín kúrò lọ́wọ́ àwọn ará Íjíbítì àti lọ́wọ́ àwọn ọmọ Amori àti lọ́wọ́ àwọn ọmọ Amoni àti lọ́wọ́ àwọn Filistini. Àwọn ará Sidoni pẹ̀lú àti àwọn Amaleki àti àwọn Maoni sì ti ń pọ́n yín lójú. Ẹ̀yin ké pè mí, èmi sì gbà yín lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ẹ̀yin kọ̀ mí sílẹ̀, ẹ sì ń sin ọlọ́run mìíràn. Nítorí náà èmi kì yóò tún gbà yín mọ́. Ẹ lọ kígbe pé àwọn òrìṣà tí ẹ̀yin ti yàn, jẹ́ kí wọn kí ó gbà yín ní àkókò wàhálà yín. Àwọn ọmọ Israẹli sì wí fún Olúwa pé, àwa ti ṣẹ̀. Ohunkóhun tí ó bá tọ́ lé ojú rẹ ni kí o fi wá ṣe. Sá gbà wá lé òní yìí, àwa bẹ̀ ọ́. Wọ́n sì kó àjèjì ọlọ́run wọn nì tí ó wà lọ́dọ̀ wọn kúrò, wọ́n sì ń sin Olúwa, ọkàn rẹ̀ kò sì gba òsì Israẹli mọ́. Nígbà náà ni àwọn ọmọ Amoni kó ara wọn jọ, wọ́n sì dó sí Gileadi. Àwọn ọmọ Israẹli sì kó ara wọn jọ, wọ́n sì dó sí Mispa. Àwọn ènìyàn náà, àwọn olórí Gileadi sì wí fún ara wọn pé, ọkùnrin wo ni yóò bẹ̀rẹ̀ sí bá àwọn ọmọ Amoni jà? Òun náà ni yóò ṣe olórí gbogbo àwọn ará Gileadi.